ọ̀rọ̀ wo ní ọjẹ́nu wa lọ o ọ̀rọ̀ wo ní ọjẹ́nu wa lọ ọ̀rọ̀ wo ní ọjẹ́nu wa lọ o ọ̀rọ̀ wo ní ọjẹ́nu wa lọ àwọn tí wọ́n sábà ń tẹ́wọ̀lú wọ́n ti fẹ́ dọkọ̀ mọ́ wa lórí o ọ̀rọ̀ wo ní ọjẹ́nu wa lọ. Ó kọ́ mi ò yí padà Àkàndá ọ̀rọ̀ Awikonko ló kọ́ mi Àjàó àròní mi Awikonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé ẹjá dúpẹ́ fóore ọ̀fẹ́ ta ní láti jọmọ ríra wa ẹjá fi ìyìn fi ọpẹ́ fún Elédùmarè tó dá wa sí dòní ẹ jẹ́ ká wá gbé òṣùbà káre fún Ọlọ́run ọba mi wípé ó jẹ́ kí á láǹfààní láti rí ìmọ́lẹ̀ tòní láti rí ìṣẹ̀lẹ̀ tí ń lọ lọ́wọ́ yìí láti ṣalábàápín ìtàn yìí oore ọ̀fẹ́ ńlá la ní o ìdí ni pé ó ṣeé ṣe ká mọ̀ rírú àkókò yìí mọ́ kì í ṣe pé kì í ṣe ti gbéraga ìdí ni pé ẹdẹ ẹbẹ ẹwẹ ẹbẹ ńlá fi wà nípò tá a wà yìí bí bẹ́ẹ̀ kọ́ gbogbo àwọn ọ̀rọ̀ tí ń gbé ọ̀tún nínú tí ń gbòsì nínú àbá ti sọ jáde ti pẹ́ àwọn tí ó dá sí ọ̀bá ti mọ bí wọ́n ṣe yanjú ẹ̀ bí wọ́n bá yanjú ẹ̀ ìran Yorùbá ọba ti wà ní ṣọ̀kan àbá ti wà ní rẹ́pọ̀ àbá ti jọ sọ wípé ká gbàgbé ìtàn ká gbé ìtàn yẹn sẹ́gbẹ́ kan ìdí ni pé òye yé mi pé kó tó àkókò kan nísìn á ń láti ṣe àtúnkọ ìtàn Yorùbá bákan náà ńlá máa fọ́n ìpè káàkiri ilé ìjọba ìpínlẹ̀ tó wà káàkiri ilẹ̀ Yorùbá pé gbogbo àwọn ìwé ìtàn tí wọ́n ń lò láwọn ilé ìwé yẹn kí wọ́n withdraw ẹ̀ padà kí wọ́n gbà padà kí wọ́n má lò ó nílé ìwé mọ́ torí pé àwọn ìtàn tó ṣì wá lọ́nà ńlá àwọn ìtàn tán fi kọ́ wa láti ilé ìwé àkọ́bẹ̀rẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ wa nínú wa sì gbé dání títí dòní ìtàn bẹ́ẹ̀ ńlẹ̀ Yorùbá o lóòótọ́ níran Yorùbá ò tètè ní àkọsílẹ̀ ṣùgbọ́n ìwọ̀nba àkọsílẹ̀ tá a ní àti àrọ́bá tá a bá lẹ́nu ìrandéran ọ̀nbẹ́ ńlẹ̀ tí òye jẹ́ o ẹnikẹ́ni tó bá sọ pé àwọn ará ajọ́ òun ọ̀gbọ́n ó ti bú baba ńlá baba tiẹ̀ náà mọ́ Àkàndá ọ̀rọ̀ Awikonko mo láǹfààní àsọ fún gbogbo ọmọ Yorùbá wípé ìjà tí ń wáyé láàrin Ilé-Ifẹ̀ àtọ̀yọ́ Aláàfin àtọ̀ onírìṣà bọ́ọ̀ ní bá jáde tí wọ́n bá sọ pé kò síjà láàrin àwọn irọ́ ni báláàfin bá jáde tí wọ́n ní kò síjà láàrin àwọn irọ́ ni ìdí ni pé ìtàn àtẹnudẹ́nu tààrọ́ rọ́rọ́ tààrọ́ tán ló bẹ̀rẹ̀ láyé bàbá wa ọba Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta mo láǹfààní àsọ fún gbogbo ọmọ Yorùbá tí ń gbọ́ mi pé bàbá Lámídì Adéyẹmí àwọn ni wọ́n gbé ìtàn ni wọ́n gbé ìjà tó ń ṣẹlẹ̀ láàrin Ọọ̀ni àti Aláàfin ìdí ni pé kò sírú ìjà bẹ́ẹ̀ rí nípìnlẹ̀ bàbá wa ọba Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta ni wọ́n sọ àsọkù ìtàn tí Mógún dìjọ rẹ́ sílẹ̀ mo láǹfààní àti sọ bẹ́ẹ̀ mo dẹ̀ lè fọwọ́ sọ̀yà bẹ́ẹ̀ wípé àwọn ni wọ́n fà á kínìdí tí bàbá wa Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta fi fàjà tó fi jẹ́ pé àwọn ni kíní lajẹ kíní ìsímọ́ lórí àwọn ni gbogbo ọ̀ràn gbogbo yìí ti bẹ̀rẹ̀ orí wọn ni gbogbo ọ̀ràn gbogbo yìí ti bẹ̀rẹ̀ àwọn gangan làbá pè ní eku tó dá yìí lẹ̀ tí í jẹ́ dá ìrànlọ́wọ́ wọn rò pé àwọn fẹ́ ṣe fún Ọ̀yọ́ àkóbá ńláńlá ni wọ́n fi ṣe fún ìran Yorùbá lóòótọ́ àwọn àgbà máa ń sọ wípé ojúlàgbà yá àgbà yí yánu ojúlàgbà yá àgbà kì í yánu ńlá fi wà nípò tá a wà yìí òyìnbó kì í sábà ṣe ọ̀rọ̀ kù wọ́n máa ń sọ ọ̀rọ̀ tán oore wà nínú àsọtán ọ̀rọ̀ ibi wà nínú àsọtán ọ̀rọ̀ ṣùgbọ́n àgbékalẹ̀ nìkan ni Yorùbá fẹ́ bó bá fẹ́ sàsọtán mọ́ lẹ́bàá pọ̀sẹ̀sẹ̀ pẹ̀sọ fọ ẹ̀nà kó tó gbé kalẹ̀ fún Yorùbá ẹ̀ ń bá la ọ̀rọ̀ mọ́lẹ̀ nìkan ní bí Yorùbá nú o lè fẹ́ bùyàn nísìn kó o fọgbọ́n bu débi pé onítọ̀ǹgẹ́ ò tó rẹ́rìn nígbà tó o bá bu tán ọ̀sá kan fẹ́ kàn mí ń kó ọ̀rọ̀ ọ̀sá kan fẹ́ fọ̀rọ̀ gún mi lára lélẹ̀ tó túmọ̀ sí pé àwọn bàbá wa gbọ́n pọ̀ jù ìran Yorùbá mọ̀ gbọ́n o inú mi á máa dùn pé mo jẹ́ Yorùbá inú mi á máa bàjẹ́ n bá rántí pé Yorùbá nìkan náà ní ṣe tánàdí ara wọn
ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ yìí ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé jáde ni o ṣùgbọ́n jíjáde tó jáde bàbá yanjú ẹ̀ ní ìsìn bí ìgbà tá a déjò mọ́fìlà ni bàbá yanjú ẹ̀ ní ìsìn bí ìgbà tá a fejò sórí òrùlé tá a rè sùn bàbá yanjú ẹ̀ ní ìsìn bí ìgbà tá a gbé epo bẹtiróòlù sínú yàrá tá a wá ń dáná igi láàrin ọ̀dẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí àkó ìgbà tí iná bá ràn tí bẹtiróòlù ti ń bẹ nínú yàrá tí ó gbaná apá wa ò ní lè ká iná òun láti pa. mo ti sọ̀rọ̀ kan sẹ́yìn pé oore ọ̀fẹ́ kan tá a ní ni pé Ọ̀yọ́ jìnnà sífẹ̀ bí bẹ́ẹ̀ bá kọ́ ìlérí ó ti sungi kí n má fọ̀rọ̀ gùn kí ni tó bí ìjà gan kí ni tó bí ọ̀tẹ̀ kí ni tó bí òwe kí ni tó bí orin òwe tí n bá ní parọ́ fún yín má sọ wípé àti bàbá wa Ọba Síjú Adé Olúbùsì kejì àti bàbá wa Ọba Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta wọ́n jọ mú nǹkan ńlẹ̀ o wọ́n gbé pẹ́rẹ́gì kaná wọ́n sọ̀rọ̀ sínú ìwé ìròyìn wọ́n búra wọn ní gbangba wọ́n búra wọn ń kọ̀rọ̀ ẹjẹ́ wá wò báyìí bàbá wa Adéyẹmí Lámídì àwọn ni wọ́n sún síwájú ju Ọọ̀ni Ọba Síjú Adé lọ Kennedy tí wọ́n fi sún síwájú ni pé ọ̀pọ̀lọpọ̀ ìtàn táwọn sọ ní gbàgede lọ́jọ́ ayẹyẹ nbi tójú ti pé tẹ̀sẹ̀ ti pèlé nbi títa ti pé tìrọ̀ ti pé ni wọ́n ti gbàsọ fọ́lọ́ọ̀yà ńbẹ̀ ni bàbá ti ń ṣínà ọ̀rọ̀ bolẹ̀ ńbẹ̀ ni bàbá ti ń ṣínà ìtàn bolẹ̀ láàrin Ọ̀yọ́ ilé ló jẹ́ kó jẹ́ wípé gbogbo ọmọ Ọ̀yọ́ ló ní nǹkan kan náà lọ́kàn tí wọ́n gbé sọ́kàn gbogbo ọmọ Ọ̀yọ́ ló ní ìgbàgbọ́ kan náà gbogbo ọmọ Ọ̀yọ́ ló ní lọ́kàn wípé Ọ̀yọ́ ni Aláàfin Ọ̀yọ́ ni olórí aládé kò sí ẹni tó lè yí ìpinnu yẹn padà lọ́kàn ọmọ Ọ̀yọ́ ní tí sì ń fàjà lẹ́nu torí pé wọ́n ń tọ́ka sọ́pọ̀lọpọ̀ àwọn ọba tí ń wárí fún wọn tí wọ́n nígbàgbọ́ wípé Ọ̀yọ́ làwọn ti lọ ìbéèrè kan tèmi wá kọ́kọ́ béèrè ni pé ńbo ni Ọ̀yọ́ gangan ti lọ tó bá jẹ́ pé fẹ̀ lọ́yọ́ ti lọ ojú kan náà láti mọ̀ padà sí bàbá ju abẹ̀bẹ̀ sókè ní gbagba bí pẹlẹbẹ ní òfin lélẹ̀ tó bá jẹ́ pé ilé Ifẹ̀ lọ́yọ́ ti lọ ń tá sọ fọ́yọ́ ni pé ẹni ọlẹ́rú náà lọ lẹ́rù ìdí baba lọmọ boko tó bẹ́ pọ̀n gbogbo wa la máa ń nílé ńlá la máa ń nílé tuntun ilé ńlá ni ilé ìran wa ilé tuntun ni ilé tá a kọ́ fúnra wa bàbá fẹ́ ṣe nǹkan tó jẹ mọ́ ẹbí wa kékeré ìyẹn túmọ̀ sí pé ọkọ ìyàwó àtàwọn ọmọ ilé wa láti ṣe bàbá wa fẹ́ ṣe nǹkan tó jẹ mọ́ gbogbo mọ̀lẹ́bí ilé ńlá láti lọ ṣe ilé ńlá ni Ilé Ifẹ̀ jẹ́ fún Ọ̀yọ́ àti gbogbo ìlú tó wà nílẹ̀ Yorùbá eléyìí ò rújú kò dẹ̀ sẹ́ni tó lè yé léyìn padà ẹjá wá wò ó mo kọ́ àmọ́ lápẹ̀rẹ̀ mo sọ pé náà ń jó lórí omi nígbà tí mo lè sọ wípé bàbá wa Aláàfin ni wọ́n fà á kó tó di pé bàbá wọ̀ ní ti Ilé Ifẹ̀ ó bọ́kun Adé Síjú Adé bá wọn tẹ̀sẹ̀ sí wọ́n wá jọ jàrán tó gan máa mú ẹ̀rí wá tó lọ́pọ̀lọpọ̀ tẹ́fì mọ̀ wípé ìjà ń bẹ láàrin wọn ntí mo wá bí mi núgbà náà nípa àwọn èèyàn máa sọ pé kò síjà láàrin Ọọ̀ni kò síjà láàrin Aláàfin ẹ má dájà lẹ̀ láàrin wọn máa ò gbé irú báwo làwọn èèyàn ṣe ń ronú ntí mo ń ṣe lónìí ó ti wà lórí ẹ̀mí mi látọdún 2012 ọdún 2012 mo máa ń wò wípé kí ló dé kí ní ṣe wá lẹ̀ Yorùbá tá a fi lè sòótọ́ ọ̀rọ̀ pé àwọn àgbààgbà kan dẹ̀ mọ̀ pé jà ń bẹ láàrin wọn o wọn ò sì sọ àwọn náà sì tó máa díbọ́n pé kò síjà kankan láàrin wọn Ọọ̀ni àtàláàfin lè pàdé níta wọ́n jọ rẹ́rìn síra wọn lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n sì tún tẹ̀síwájú nǹkan tí wọ́n ń ṣe lẹ́yìn ara wọn kí ló fàjà láàrin wọn gan ìjà àpò ní ìjà olórí ìjà èmi ju ìwọ ojú mi ìjà èmi làgbà ìwọ làgbà tí ìjẹ́kílé tí baálé bá gbé pọ̀ ogún géré torí kálukú ni wọ́n fẹ́ jẹ mọ́gàjí lé bàbá tiẹ̀ ìjà ń bẹ̀rẹ̀ ní kété tí bàbá wa Aláàfin Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta ti yí dórí ipò wọ́n dórí ipò lọ́dún 1970 ṣùgbọ́n bàbá wa Tadéníkàwò Adésọjí Adérẹ̀mí ni wọ́n ń sọ lórí ọba ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ sẹ́mọ̀ pa ti sọ̀rọ̀ nípa 1903 a sọ̀rọ̀ nípa 1937 dé 1941 42 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ 1970 tí bàbá wa Adéyẹmí Lámídì tí wọ́n dórí àlééfà ni wọ́n ti bẹ̀rẹ̀ ìtakàngbọ́n pẹ̀lú Ọọ̀ni àkọ́kọ́ tó bí bàbá nú
òun ni bí wọ́n ṣe lé bàbá wọn kúrò lórí àlééfà kò dùn mọ́ wọn nú torí bàbá wa Lámídì Adéyẹmí ni wọ́n máa ń lọ sọ́dọ̀ bàbá wọn bóyá láti ìgbà tí wọ́n wà ní Iléṣà ni o àti ìgbà tí wọ́n wà lÉkòó àwọn ni wọ́n lọ máa ń tọ́jú bàbá wọn lélẹ̀ tó túmọ̀ sí pé àwọn àti bàbá jọ ń sọ̀rọ̀ ìyún bàbá wa Adéníran Adéyẹmí ẹlẹ́ẹ̀kejì ìyẹn ló ti ń gbin àwọn nǹkan kan sí bàbá wa Lámídì Adéyẹmí nínú tí wọ́n fi ń wò wípé bọ́wọ́ ẹni ọ̀bá tí ì tèkú dà ká má tí ì béèrè ikú tọ́pa bàbá ẹni ní kété tọ́wọ́ wọn tèkú dà ọba Adésọjí Adérẹ̀mí ní ń bẹ lórí àlééfà àti pàápàá gẹ́gẹ́ bí olórí ọba nípínlẹ̀ Ọ̀yọ́ àti àjọsọpọ̀ àwọn olórí ọba nílẹ̀ Yorùbá ní orílẹ̀-èdè Nàìjíríà nígbà náà ṣùgbọ́n ogbó lọ́dàkókò lọ́lẹ̀ bọ́ dàgbà tó lóògbó àwòjú òun jọ bọ́jọ́ ti ń mọ́ tílẹ̀ ń ṣú tọ́jọ́ ń gorí ọjọ́ ńlẹ̀ mi àtẹ̀yìn ń dàgbà sí i bí mo ṣe wà lọ́gbọ̀n ọdún sẹ́yìn kọ́ leléyìí mo ṣe wà lógún ọdún sẹ́yìn kọ́ leléyìí mo ṣe wà lọ́dún mẹ́wàá sẹ́yìn kọ́ leléyìí àgbàdé sí bàbá wa Tádé ní káwọ́ Adérẹ̀mí tó fi jẹ́ wípé wọn ò fẹ́ láǹfààní wọn ò fẹ́ ní okun àtagbára láti mọ̀ lọ sípàdé lọ́balọ́ba mọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ la wà ń gbà náà wọn ò fẹ́ láǹfààní àti mọ̀ lọ sípàdé lọ́balọ́ba mọ́ níbẹ̀ ni wọ́n ti sọ pé kí Aláàfin Ọ̀yọ́ bàbá wa Lámídì Adéyẹmí kí wọ́n máa rólédè àwọn rírólédè tí wọ́n sọ pé kí wọ́n máa rólédè ń bẹ̀ gangan ni wàhálà ti bẹ̀rẹ̀ ìdí ni pé kọ̀pẹ́ kò jìnnà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní rólé ni wọ́n bẹ̀rẹ̀ ń táwọn eléèbó pè ní conspiracy èyí òun ìgbìmọ̀lù láàrin àtàwọn ọba kan nílẹ̀ Yorùbá bíi àwọn ọba 3 sí 4 àkọ́kọ́ wọ́n kọ́kọ́ lọ rèé bá Bọ́lá Ìgè tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ńgbà náà ń pé kó sọ àwọn di alága ìgbìmọ̀ lọ́balọ́ba gangan kó má jẹ́ àrólé mọ́ Bọ́lá Ìgè lòun ò lè ṣe ó lòun ò lè ṣe pé Ọọ̀ni náà sì ni olórí aládé náà sì ni olórí gbogbo ọba ńlẹ̀ Yorùbá eléyìí ò dùn mọ́ bàbá wa Lámídì Adéyẹmí nínú dáadáa kò tẹ́ wọn lọ́rùn ìyẹn jẹ́ kí wọ́n máa ṣèpàdé abẹ́lẹ̀ pẹ̀lú àwọn ọba kan tí wọ́n ló kọ gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ṣe fi hàn bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ń bẹ ń bẹ bàbá Ọwá Òbòkun tilẹ̀ Ìjẹ̀ṣà ń bẹ ń bẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ wípé tí wọn ò bá jẹ́ káwọn ó ṣe olórí ọba tàbí alága ìgbìmọ̀ lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀yọ́ káwọn ó kọ̀wé kí gómìnà ó kúkú máa ṣe kán máa pè fún àwọn kọjá pé ńgbà tẹ́nìkan bá ṣe fún sáà kan ẹlòmíì ó ṣe fún sáà kan ẹlòmíì ó ṣe fún sáà kan ẹlòmíì ó ṣe fún sáà kan látìgbà náà ni àwọn ìdìmọ̀lù yẹn ti ń wáyé kó tó wá di pé bàbá wa Ọọ̀ni Adérẹ̀mí Adésọjí Tádéníkáwò wọ́n sùn pẹ̀lú àwọn baba ńlá baba wọn lọ́dún 1980 eléyìí fún bàbá wa Adéyẹmí Lámídì Adéyẹmí lóore ọ̀fẹ́ láti jókòó gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ lọ́balọ́ba kó tó wá di pé bàbá wa Okùn Adé Síjú Adé Olúbùṣe kejì àwọn gorí àpèrè ọba dídé tí wọ́n gorí àpèrè ọba òun náà ni gómìnà Bọ́lá Ìgè ni wọ́n sọ pé Ọọ̀ni tilé Ifẹ̀ náà ni alága ìgbìmọ̀ lọ́balọ́ba wọ́n gbé fún ọba Okùn Adé Síjú Adé padà mo fẹ́ lè sọ wípé wàhálà àti rògbòdìyàn ó wà nínú ìdásílẹ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun ẹ̀jẹ̀ sáré gé pépèpé ńgbà tí wọ́n wá dá ìpínlẹ̀ Ọ̀ṣun kalẹ̀ àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀ ìgbà tí wọ́n dá ìpínlẹ̀ Ọ̀ṣun kalẹ̀ tá a wá wò wípé ọ̀dà o Ọọ̀ni ò ní jẹ́ alága ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ mọ́ tó jẹ́ pé Ọọ̀ni ni yóò jẹ́ alága ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀ṣun ṣé ẹ mọ̀ wípé nígbà náà bàbá wa Aláàfin ló yẹ kó máa jẹ́ alága ìgbìmọ̀ lọ́balọ́ba títí ayé nípínlẹ̀ Ọ̀yọ́ ṣùgbọ́n nítorí pé ọ̀rọ̀ ti wà ńlẹ̀
pé pínpín làwọn ọmọ pín káwọn ọmọ pín láàrin ara wọn. Ìgbà tí wọ́n wá yọ ìpínlẹ̀ Ọ̀ṣun kúrò lára ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn ọba tó kù wá sọ wípé ń ta wíńdò ní àákòtó láti máa múṣẹ. Ìyẹn túmọ̀ sí pé kájọ máa pín àákò ìgbìmọ̀ alága ìgbìmọ̀ lọ́balọ́ba. Bàbá wa Lámídì Adéyẹmí wọ́n ṣe ni ó dàbí ẹni pé bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ni wọ́n wá ní kíní ọ̀hún ti yí kan àwọn okùn káwọn ó ṣe bí bàbá wa Lámídì Adéyẹmí ṣe resign kó nínú ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà náà nu. Láti gbà yẹn ní gbogbo àwọn wàhálà yẹn ti ń ṣẹlẹ̀, rògbòdìyàn yẹn ti ń ṣẹlẹ̀, wọ́n ti ń bára wọn fà á lọ́tún àtòsì. Àwọn nǹkan wọ̀nyí ni ọ̀pọ̀ nínú wa ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n tá a sọ síta táwọn wò wípé bóyá táwọn méjèèjì bá dàgbà tán dògbó tán ríbi àgbáre, àwọn míì tó bá rú jáde lẹ́yìn wọn wọ́n lè ṣàtúnṣe, á lè wà nírẹ́pọ̀. Ńlọ wá jẹ́ kí omi inú ọkọ̀ wá, kí ìbànújẹ́ dorí àgbàkodò ńgbà tí ìṣẹ̀lẹ̀ yìí bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ lórí bàbá wa Ọ̀wọ́adé. Ẹ já wá tẹ̀ síwájú díẹ̀. Mo ní àwọn àgbààgbà tó yẹ kó sọ̀rọ̀ ńlá fi pé àgbà tí ọ̀kẹ́hùn sọ̀rọ̀ yóò kẹtàn sáré. Wọ́n ọ̀kẹ́hùn sọ̀rọ̀ ńgbà náà, wọ́n lágbára. Àwọn kan wà láyé ńgbà náà tí wọ́n lágbára láti pe àwọn méjèèjì. Abraham Adésànyà ń bẹ, Bọ́lá Ìgè sì wà láyé, nǹkankan. Mo fẹ́ lè sọ wípé ọ̀tẹ̀ wípé Bọ́lá Ìgè ò gbé olórí alága ìgbìmọ̀ lọ́balọ́ba fún bàbá wa Adéyẹmí Lámídì ńlọ fa ọmọ wa ní ẹjẹ́ òsè o, tí Olúnlọ́yọ̀ fi gbà tán fi dìbò fún Bọ́lá Ìgè lẹ́lẹ́kejì nípínlẹ̀ Ọ̀yọ́, tó fi jẹ́ pé ariwo ọmọ wa ní ẹjẹ́ òsè lọ́gbàlú kan nígbà náà pé àgbàlagbà kò lè tòkè ògùn wá kó mọ wá ṣe mú gògùnù lálẹ́dẹ̀ Ọ̀yọ́, ẹnì kan ò lè tìyà ń ya ẹ̀sà òkè wá kó mọ wá jẹ gómìnà wá ń pè sáwọ́ ọlọ́mọ gidi ni ọmọ wa ní ẹjọ́ òsè báyìí o, ọmọ wa ní ẹjọ́ òsè báyìí o. Gbogbo àwọn nǹkan yẹn ti wà ńlẹ̀ tipẹ́ tí kálukú ń dé mọ́ra, táwọn èèyàn fẹ́ sọ tẹ́rù ń bà wọ́n láti sọ. Ṣùgbọ́n Awíkonko ló kọ́ tèmi, Àjàó Àrò sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀, àlá ò ní le títí ká mọ̀ lè rọ. Àkàndá ọ̀rọ̀ Awíkonko bọ́mọdé sojú mísínmísín bí ẹni tó fẹ́ sunkún, kágbàlagbà ó sì pé ìgbéjú wòròyẹ̀ bí ẹni tó fẹ́ gbé èèyàn mi. Mo bá jẹ̀bi èmi Àkàndá dá lẹ́bi, èmi ọmọ bọ́n ṣe pé ọ̀rọ̀ sọ. Kí n tó tẹ̀síwájú ń bẹ̀, torí pé ọ̀rẹ́ wa kan lókè òkun Almarufu ó ní ó ti pẹ́ tí mo ti máa ń kọrin bú Aláàfin, n ò kọrin bú Aláàfin rí. Àwọn tí mo ṣe ń gbà náà tọ́jà apá kìíní apá kejì apá kẹta ń ní pé ta làgbà láàrin Ọọ̀ni àti Aláàfin. Inú kẹta ni mo ti sọ wípé Ọọ̀ni ló lórí aládé, pé tó bá jẹ́ wípé Ilé-Ifẹ̀ gbogbo wa ti ṣe o, Ọọ̀ni ló lórí aládé. Tí bàbá wa Adéyẹmí bá lè sọ fún wa wípé Ilé-Ifẹ̀ kọ́ ni Ọ̀yọ́ ti lọ, ìyẹn nìkan ló kù kí wọ́n dẹ̀ ṣàlàyé ibi tí Ọ̀yọ́ ti kúrò. Tó bá jẹ́ pé Ilé-Ifẹ̀ ni Ọọ̀ni ló lórí aládé. Mo sì ṣe gbogbo ẹ̀ nígbà tí bàbá wa Aláàfin Ọ̀yọ́ sì wà lókè ìpẹ̀, kì í ṣe ìgbà tí wọ́n lọ tán mo tó ṣe. Ìyẹn lọ́dún 2020 ni mo ṣe mẹ́tẹ̀ẹ̀ta. Apá kẹta bẹ́ẹ̀ ìbẹ̀rẹ̀ ni mo ṣe òtítọ́ délẹ̀ àdìtàn ta ló lórí ọba Yorùbá, Ọọ̀ni rìṣà ní Aláàfin mọ̀mọ́kọ́ o, òtítọ́ délẹ̀ àdìtàn ta ló lórí ọba Yorùbá, Ọọ̀ni rìṣà ní Aláàfin mọ̀mọ́kọ́ o. Bàbá sòtítọ́ àkú àdìtàn gbìyàn parọ́ kò ní jùsáyé, olórí ọba kò yẹ kó dìtàn o. Mo nígbàgbọ́ pé wò ń gbà náà millions of people ló wò ó, àti Facebook àti YouTube millions of people ló wò ó. Ṣùgbọ́n ní YouTube mi ìgbà náà torí pé n ò láǹfààní sí púpọ̀ ló jẹ́ kí n yọ fídíò yẹn kú ń bẹ̀, kí n re-upload ẹ̀ síbòmíì. Rí-upload ẹ̀ ni mo fi máa sọ fídíò yẹn nù. Bẹ́ẹ̀ bá fẹ́ ní ó tún padà gbé bí part 1 part 2 part 3 yóò lè fún ní ìmọ́lẹ̀ díẹ̀ nípa nǹkan tí ń ṣẹlẹ̀ láàrin Ọọ̀ni àtàláàfin. Ṣùgbọ́n nínú rẹ́kọ̀dù ọ̀hún
ni mo ti sọ mo ti mú ìfọ̀rọ̀wánilẹ́nuwò àwọn méjèèjì jáde nípa àjọṣepọ̀ tó wà láàrin wọn. èyí ò bàbá wa Ọọ̀ni ọba okùn adé síjú adé Olúbùṣe kejì àti bàbá wa Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta. àwọn méjèèjì lọ́pọ̀ lọ́ba ńbẹ̀ mo ti sọ bí mo ṣe máa ń admire àwọn ìgbà tí mo wà ní kékeré mo ṣe láǹfààní àti ráwọn méjèèjì rí bí mo ṣe máa ń rí bàbá ńgbà tán bá ń lọ sí dọ́bà ńgbà tí bàbá máa ń kọ́ ẹ̀sẹ̀ tán máa ń ṣe morning jogging láràárọ̀ tí bàbá máa wọ white sneakers àbí white tennis white socks gbogbo ẹ̀ nígbà yẹn. níbẹ̀ ni mo ti wá sọ ìfọ̀rọ̀wérọ̀ àwọn méjèèjì màá kà á kí n tó wọnú fídíò gan sàn-sàn. Òní tí mo wá sọ pé Almaroof sọ pé mo ń bú Aláàfin tipẹ́tipẹ́ mo wá ní kó mú ibi tí mo ti bú Aláàfin jáde. bẹ́ẹ̀ bá gbàgbé ìfọ̀rọ̀wérọ̀ kan wá láàrin Almaroof àti bàbá wa Abdulrasaq Adéwálé Sokoti níbi tí Abdulmaroof tó ti sọ pé bàbá Sokoti lòun fẹ́ jẹ́ kó ṣe ṣóò yẹn òun gangan lòun ò bá ṣe bàbá Sokoti lòun fẹ́ jẹ́ kó ṣe ṣóò yẹn òun fẹ́ kí bàbá Sokoti ó bẹ́ nìkan sọ̀rọ̀. òye tó yé mi ń pa gbólóhùn yẹn ni wípé wọ́n ti pèsè ẹnìkan lẹ̀ wọ́n ti kó ọ̀rọ̀ sí níkùn wọ́n ti kó tí ó sọ sí lọ́pọlọ ẹni yẹn gangan ni wọ́n fẹ́ kí Sokoti ó bá sọ̀rọ̀. ó ṣeé ṣe kí wọ́n máa ro lọ́kàn láti sọwọ́ kúdúrú sí Sokoti ṣùgbọ́n Sokoti ò ní gbarú ẹ̀ mo sáà ń sọ pé ẹni tí ó wà ńbẹ̀ ni mo fẹ́ jẹ́ kẹ́ bá sọ̀rọ̀ ẹni yẹn ni mo fẹ́ jẹ́ kẹ́ bá sọ̀rọ̀ kó lè fún lálàyé bó ṣe ṣẹlẹ̀ ńbẹ̀ nǹkan ìgbàdógójì rọ̀ wájà ṣùgbọ́n Sokoti ò fààyè léyìn lẹ̀ Sokoti ò fààyè léyìn lẹ̀ ìdí ni pé agbájá ni Sokoti wọn ìbáwọ́ jẹ́ àti pé tilé oge tó ge jẹ lọ̀rọ̀ rú wọn ibi ọ̀pá wọn ìṣẹ́ ọ̀ṣẹ́ wọn ìyà ọ̀jẹ́ wọn oníṣẹ́ nìkan ló ń ṣẹ́ṣẹ́rẹ́ máa ń jọ lójú ń ṣẹ́ṣẹ́rẹ́ ní ìjọ oníṣẹ́ lójú. Àkàndá ló rà ọ̀ lẹ́nu bíi tejò kí má bàa dá ńlá gara ẹ̀já kọ́kọ́ ka ti bàbá wa ọba okùn adé síjú adé síjú adé ọba bàbá ẹ̀ ọba. ẹ jẹ́ kí n lọ síbi tí wọ́n ti sọ̀rọ̀ nípa àwọn àti ọba Lámídì Adéyẹmí. ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀ o ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ tó kù ńbẹ̀ kò jẹ́ mọ́ ti bàbá wa Lámídì Adéyẹmí. gbogbo bí wọ́n ṣe jọba nǹkan gbogbo ẹni mo lò nínú àwọn fídíò yẹn nígbà yẹn. Ok níbí oníròyìn béèrè lọ́wọ́ bàbá wa Ọọ̀ni pé gẹ́gẹ́ bí ọmọ ọba kékeré as a young prince you are also close to other princes like Prince Adeyemi before he became the Aláàfin of Ọ̀yọ́ and Alhaji Adobayero. Kábíyèsí cuts in ìyẹn ni pé kábíyèsí já ọ̀rọ̀ gbà mọ́ oníròyìn lẹ́nu. No, I was close to Alhaji Adobayero and not Adeyemi the Aláàfin. Prince Adeyemi was brought to me by Chief Ashamu to help him ascend the throne. I'd never met him before that time, but I was told he was working as a clerk at the great Nigeria insurance company. They brought him, Adeyemi, for me to help because I was the closest friend of the then governor of the Western region, Colonel Robert Adeyinka Adebayo at that time. I did my best, not really for him, Adeyemi, but for Ashamu, who was a friend that brought a young man for help. Journalist, so it shows clearly that at the point you are also close to the present Aláàfin. Kábíyèsí ni no, I was never close to him. Journalist, but you knew him. Kábíyèsí, they brought him to me. I met him once and I helped him. I was at his installation because I was invited by the governor. For 10 years I did not see him until December 16,
1980 when I was appointed as chairman of the traditional rulers in Oyo State by the late Chief Bola Ige. I met him again. We were never friends because he is junior to me. Journalist, what's your relationship with him today? Kabiyesi, with me, there is no problem. If he, Aláàfin, comes in here today, I will entertain him. I don't know what he thinks about me, but here, every traditional ruler is welcome. So, ntí wọ́n jọ tán sọ nígbà náà ó nìyẹn ntí bàbá Síjú Adé sọ nípa bàbá wa Aláàfin nígbà náà nù. Ẹ jẹ́ wá lọ sí ọ̀dọ̀ ti bàbá wa Aláàfin Ọ̀yọ́. How would you describe your relationship with other prominent obas in Yoruba land? Aláàfin, very, very cordial. But there have been some controversies concerning supremacy. Ìwọ òpònú èèyàn tó wá ń sọ fún mi pé kò sí ìjà àgbà láàrin wọn. Mo fẹ́ kó mèṣọ́nu láti ìsìn lọ. Mo fẹ́ kó mèṣọ́nu kó o sì mọ̀ wípé àkàndá ọ̀rọ̀ Awíkonko wà fún ìfẹ́ ìrẹ́pọ̀ àtàláfíà. Àwọn nǹkan tó rọ̀ǹgì tẹ́lẹ̀ ń tó bàjẹ́ tẹ́lẹ̀ la fẹ́ tó ṣe. Bí ó bá wá bàjẹ́ tán kì í ṣe é tò. Bí èèyàn bá ṣubú kì í mẹ́rù dì. Bí ìyà ò bá kárí kì í ṣe é gbọ̀n. Bí ó bá ṣẹlẹ̀ báyìí àní rójútu ọ̀rọ̀. Gbogbo àwọn nǹkan táwa ti rí sẹ́yìn ní tàbí ń sọ pé ìjà ń bẹ láàrin wọn. Ìwọ tó rí nǹkan kan sọ pé kò síjà láàrin wọn, àwa la fẹ́ dájà lẹ̀ láàrin wọn. Sọ gbọ́n tí bàbá Aláàfin sọ. Concerning supremacy, you see, the issue of who is supreme among the obas is a 20th century phenomenon. Òótọ́ dẹ̀ ni, kò sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ before bàbá wa Lamidi Adeyemi. No oba can say he is greater than the Aláàfin. Ntọ́ wà lọ́kàn gbogbo Ọ̀yọ́ nìyẹn. No oba can say he is greater than the Aláàfin. Up till now, there is no oba who has come out to make such claims. They only use surrogates. If any oba wants to attack the Aláàfin, he uses a baale or another inconsequential element to do that. Whereas the Aláàfin has come out openly to say he is the head of the Yoruba obas, and nobody has controverted that. Mo nígbàgbọ́ pé yan júlówó ọmọkọ Yorùbá ń fọkàn bá mi lọ. Mo nígbàgbọ́ pé ẹ ti ń rí point mi díẹ̀díẹ̀. Ẹ ti ń rí mi pé bọ̀bọ́ yìí kì í ṣaláṣejù, alátúnṣe ni. Ta ló wá mọ̀ bóyá torí àkókò yìí o la ṣe gbé mi dìde. Bàbá wa tẹ̀síwájú. If you go to Sir Lugard's political memoranda in 1917, it detailed the hierarchy of all the traditional rulers in the north and the south. My father or my grandfather was not there to influence Lord Lugard to write it. If you say Johnson had bias for Ọ̀yọ́, gbogbo wa la mọ̀ pé ìwé Samuel Johnson ọlọ́wọ́ kan àbòsí nú. Had bias for Ọ̀yọ́, go and see C.R. Nevin, who stated unequivocally and authoritatively that the Aláàfin is the supreme oba in Yoruba land. Go to Johnson, see the treaty signed by the Aláàfin in 1881 stating, I, Adeyemi I, Aláàfin of Ọ̀yọ́, king of Yoruba land. Aka treaty yẹn náà o. Treaty tí Ọ̀yọ́ gbọ́kànlé tí wọ́n fi ń sọ nǹkan tán sọ. In his letter to the British in 1881, during the internecine wars, he wrote, I, king of Yoruba, there is no dispute over that. Ta ló fẹ́ kí ni dispute tó fẹ́ wà ń bẹ̀? I have challenged them to a debate at least for 10 minutes, but they have run away because the facts are there. Somebody wrote recently that the first settlement was ruled by the first Alake. Do you believe that the first settlement of Yoruba was established by Alake, who was established in 1830? Question: do you believe the history of Yoruba started in 1880
Aláàfin, the first Aláké in Abeokuta, Okukenu, was a Shagbua, a chief of the Aláàfin. Go to the book Egba and Her Neighbors, written by an eminent professor of history, Professor Saburi Biobaku, page 15. He wrote that Egba forest laid within the remotest part of the Aláàfin empire, and how the Aláàfin superimposed its authority over the Aláké and all other Egba traditional chiefs is acknowledged. Now, Egbo dada o, for purpose of effective, Oyo province, go to salary scale of all the Obas. In 1938, the record of the pay slips is in the palace here. Oyo province was constituted on January 14, 1914, and Ife and Ijesha were all under Oyo province. Mo nígbàgbọ́ pé gbogbo ọmọ Yorùbá ń gbọ́ mi. Mo nígbàgbọ́ pé gbogbo ọmọ Ifẹ̀ láti. Mo sì nígbàgbọ́ pé etí gbogbo ọmọ Ìjẹ̀ṣà ò di. For purpose of effective administration, Oyo province was broken down into 3, namely Oyo division of Oyo province, Ibadan division of Oyo province, and Ife-Ijesha division of Oyo province. And principal obas in their areas were designated district heads. In Ibadan, the Olubadan was the district head of Ibadan. Ooni was the district head of Ife. Onagun was the district head of Ila, and Owa was the district head of Igbomina. The Aláàfin was paramount head of the whole provinces. Who was the crown prince of the Aláàfin? The Aláàfin was the paramount head of the whole province, and in ranking, the Arema, who was the crown prince of the Aláàfin, was the district head of Oyo province. 20 district courts were opened for the 20 districts in the province, and the Aláàfin never sat in any of the district courts, but at the court of appeal over the 20 district courts. When there was a problem between Ife and Ijesha, Sir John Macpherson asked the Aláàfin to intervene. The Aláàfin sent Ààrẹ Ìlúgbòhùn and Alápinni and the number of Oyomesi to go and adjudicate the boundary fees by the Aláàfin at Enuowa still subsists till today. Ditto, the dispute between Ife and Ede, Aláàfin's ruling still subsists till today. When Ibadan and Egba quarrel over Bakasari, the Aláàfin settled it and said Bakasari belonged to Ibadan, and he made all the parties to sign an undertaking. To be specific, there were insinuations that the old Oyo Empire had to be split into two, Oyo and Osun, because of the supremacy fight between you and the Ooni of Ife. Èmi Àkàndá ti sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Aláàfin, I will not know the inner workings of government, but I want to tell you this politics brought out the Ooni. Politics brought out the Ooni. Nǹkan ti gbìn sọ àwọn ọmọ Ọ̀yọ́ lọ́kàn rí o. Ẹni tí yọ kúrò kò sábà sí o. Àfi táwọn àgbààgbà ilẹ̀ Yorùbá bá lè pàpérò tí gbogbo gómìnà ilẹ̀ Yorùbá wà ń bẹ̀, gbogbo àwọn àgbààgbà wà ń kalẹ̀, gbogbo àwọn ọba aládé ilẹ̀ Yorùbá wà ń bẹ̀ tá a máa ṣètò ẹ̀wọ̀n sàǹfọ̀rọ̀. Tẹ́ bá tó dé mọ́ra, tẹ́ bá tó dé nísìn ẹ̀ tún padà sí tó bá dọjọ́ iwájú náà kọ́ lọ́mọ wájú ó di wàhálà. There are so many things we cannot cover in the course of this interview. Like I told you, the question of whether the Aláàfin is supreme is a 20th century phenomenon. When Awolowo emerged the premier of the old western region, that was when the government propped up the Ooni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ńkọ́, and the only way they could do it successfully then was to get rid of the Aláàfin, which they did by deposing the Aláàfin, and Ooni Adesoja Aderemi on August 8, 1960 was appointed the governor of the western region. The governorship thing was to give leverage to a man who never found any empire. Mo nígbàgbọ́ pé ìfọkàn bá mi lọ. Ọ̀rọ̀ bàbá wa Aláàfin ni mo ń káyé o. Wọ́n ní wọ́n fún Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ ní gómìnà ẹni tí kò ní empire, tí kò rule on
any empire. Ṣé Ilé-Ifẹ̀ ò ní empire? Mo ti gbọ́. When they organized the traditional rulers forum in Abuja, Yoruba Obas were ridiculed. They put all the emirs on the first row and put Yoruba Obas, including the Ooni, on the second row. When I came in, I asked for my seat and they wanted me to go and sit at the back. I just removed one of the tags and sat beside the Sultan of Sokoto. Under the Clifford Constitution in 1922, 2 Obas represented the whole of Nigeria at the Legislative Council, the Sultan of Sokoto and the Aláàfin of Ọ̀yọ́. The Aláàfin represented the entire South in Lagos. I left the place and went home, wrote a strongly worded letter to General Jeremiah Hussaini and copied the late General Abacha. Abacha invited me and I told him that government is a continuum. He reasoned with me and corrected that the Alake and the Awujale never fought their own cause, but I fought mine. Okay? When they asked us for a meeting in Abuja, they asked us to bring our aides to the hotel accommodation. For hotel accommodation, the emirs will bring about 8 and then put them in suits while they reserve 2 rooms for me. I just packed to one of the presidential suites. They said, but it was not reserved for me. And I said, they didn't have to do that. I did it myself. You see, as the Aláàfin, you cannot fear anything. Níbi tí ìfọ̀rọ̀wérọ̀ yẹn parí sínú. Now, ẹ jẹ́ kí n yá ìṣẹ́jú méjì lọ́wọ́ wa tí n bá padà dé ká tẹ̀síwájú ẹ ṣé pọ̀. Etí tó ń gbọ́ wa nílé mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wa ò ní di. Orúkọ tèmi ni Godwin tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún. A tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe pẹ̀lú ìyàwó ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà bò, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín, a ní 3-in-1, a ní 2-in-1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí a ń pè ní arthritis yìí ó ń ṣọkùnrin ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro, ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun, ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń wọ́ ẹ̀ ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì àpapọ̀ rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, àpapọ̀ ara máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fojú ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà ẹ máa jẹ́rìí sí i. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀ á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi. Àtọ̀jú yín gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive, ẹ kàn sí wa. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní, èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀ ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín gbogbo ìṣòro yòówù kẹ́ ní, ewé àti pọ̀npọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò
fún ọmọdé àti àgbà ẹ kàn sí wa ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 080-330-34777 080-330-34777. ẹ bá wà lamẹ́ríkà kẹ́ ẹ wà ní Spain kẹ́ ẹ wà ní UK ibikíbi tẹ́ ẹ bá wà ó jẹ́ Canada ni ó lè jẹ́ Port Harcourt ni ó jẹ́ Abuja ni ibikíbi tẹ́ ẹ bá wà ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn ó ṣe tó àti bó ṣe yẹ. gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú, kí ló fà tápákan ara fi ń kú? ẹ kàn sí wa ẹ máa mọ̀. ẹlòmíì ọrùn àdédé máa steve, ẹlòmíì àyà ló máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. ẹlòmíì ìjẹ̀lẹ̀ ó máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. àwa máa ní ìṣòro, a máa ní kàtà gbogbo ìgbà. kí ló ń fà? ó ṣeéṣe kó jẹ́ asthma ni, ó ṣeéṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeéṣe kó jẹ́ pneumonia cough ìwọ ní. tó bá ti kàn sí wa èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa dìtámì irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. ẹ ṣe mọ̀ mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 080-330-34777. iléeṣẹ́ Godwin last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o. lórí ọ̀rọ̀ yìí nǹkan kí ẹsẹ̀ ràgó ẹ ń jẹ́ jẹ́gun ẹ ń sọnù sọ ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ nù àfi ká mọ́ pàdánù ìkankan ń bẹ̀. sísè fíìmù ni bí mo sọ láti lẹ̀ yóò gùn gan o yóò gùn gan o yóò gùn gan o ṣùgbọ́n ẹ máa fẹ́ràn rẹ̀. ìgbàgbọ́ mi sì ni pé yóò mú àyípadà tó dáa bá ilẹ̀ Yorùbá lágbára Ọlọ́run. a ní ṣe lásán, a ṣe láti fàjà, a ṣe láti da nǹkan rú, à ń ṣe láti tó nǹkan ṣe ni. ṣùgbọ́n ẹ má gbàgbé bí ìyà ò bá kárí kì í ṣe gbọ̀n, bí nǹkan ò bá dàrú kì í ṣe tò. bẹ́ẹ̀ bá wá fẹ́ dàrú, bílé bá wó díẹ̀ lábalábì kan nìsín, tẹ́ bá fẹ́ tún kọ́ padà àfi kẹ́ ẹ wó tìpìlẹ̀ kẹ́ wá bẹ̀rẹ̀ foundation míì tó lè gbé dúró dáadáa, kẹ́ jẹ́ kí foundation yọ solid láti bẹ̀rẹ̀. eléyìn láwà pé àwọn ọ̀jọ̀gbọ́n nǹkan tàn, láwà pé àwọn bàbá ohun sọ̀tàn, gbogbo ọwà gbéra á kóra wa jọ, á sọ̀tún oríṣiríṣi, á wà wò bó láti fẹ́ jọ síra wọn lágbára Ọlọ́run. bá a ṣe lè ṣẹ́nu o. ṣùgbọ́n lórí eléyìí tí n bá ní kí n mú fídíò mi wá kí n tó bẹ̀rẹ̀ sí ní analyze á kó ti lọ tán, ẹja fún lápá mi lágbára Ọlọ́run. àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀, ilé òní lè wá tọ̀ ọ̀nà nínú wa wọlé, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. ẹ like, follow page mi lórí Facebook Awikonko TV, Awikonko TV. ẹ subscribe sí YouTube channel mi Awikonko TV. bí ẹ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ lórí WhatsApp +234 904 851 9362 +234 904 851 9362. èdè àti àṣà Yorùbá ò ní wọ mi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. àjò àṣẹ o. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá tó tún gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ní àkàndá ọ̀rọ̀. Awikonko, ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọngbọ́n fún àkàndá ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. àǹfààní wà láti darapọ̀ mọ́ wa, ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan
gangan ẹ lè pè wá ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí +234 8053270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729. Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.